Ìfura lóògùn àgbà. Ẹ parí ẹ̀. Ìfura lóògùn àgbà. Pánsá ò fura, pánsá jáná. Àjà ò fura, àjà jìn. Bí onílé ò bá fura, olè ní ó kó lọ. Ìfura lóògùn àgbà o. Bàbá wa Odòláyé Àrẹ̀mú, wọ́n sọ nínú ọ̀kan nínú àwọn orin wọn wípé obìnrin bímọ fúnni kò pé kó má pani, ẹ jẹ́ á máa fura. Bẹ́ẹ̀ sì ni ọ̀rẹ́ méjì wọ́n máa dalẹ̀ ara wọn. Nínú gbogbo tá bá ń ṣe, ó yẹ ká máa fi ààyè ìfura ká máa fi sílẹ̀, ká máa fi ààyè àbámọ̀ ká máa fi sílẹ̀. Kò sí ibi tí ilẹ̀ dídà ò ti lè wá, ká máa fura nínú gbogbo tá bá ń ṣe. Ká má fi iná sí orí òrùlé sùn. Bí ẹnìkan bá ń jiyàn pé ẹnìkan ò lè dà òun, a lè sọ fún pé ìfura lóògùn àgbà o. Pánsá ò fura, pánsá jáná. Àjà ò fura, àjà jìn. Bí onílé ò bá fura, olè ní ó kó lọ. Ìpàkíyèsí ni eléyìí jẹ́ sí ẹni tí ó bá ti ní ìgbẹ́kẹ̀lé nínú ènìyàn ju bí ó ṣe yẹ lọ. Ẹ ṣeun.